ola ewele yin ya nbe se isale lenu mi wa ni ede o ire ba wi ka ni gbe Abuja de ti toju yin le koko konjo ni ni te ri kankan ya toju le koko ti gbogbo ete gbe furufuru igba te toju ogunde e ka so o iroyin jake jado agbaye Oriyomi Hamzat lo ni royin yin saju egbo koko eyo kan to wa ninu iroyin na ola ode yi ni igbejo yo ma tesi waju lori ejo iku Timothy Adejare Adegoke Oluwadamilare Adegoke ola ode yi ni igbejo yo ma tesi waju lori iku Oluwadamilare Timothy omo Adegoke omo ilu Eruwa ti o gbe mimi ti iku re si fa lobolobo lowo nile itura nla kan to wa ni ile ife te ba gbagbe saaju akoko yin ni gbogbo awon omo Nigeria nile yi ati loke okun ti so wi pe Timothy Oluwadamilare Adegoke o gbodo ku gbe igbejo to waye lose to koja nile ejo nla kan to wa nilu Abuja iyun ni court 20 Gudu High Court to wa ni apo ni Abuja ni opolopo eyan ti so wi pe o ma sese ki awon ti awon furasi gege bi awon ti won lowo ninu oro na koro oyi dande ko si je wi pe idajo ododo yo takiti yo fo ni pako eleyi lo fa ti gbogbo awon eyan fi so wi pe ki awon omo Nigeria o dide ki won o si dide fun idajo ododo lori iku to pa Timothy ifun ide yi lo mu ogbontarigi ogunagbongbo ti da to lenu gbin agbejoro agba kan lorilede Nigeria ogbeni Femi Falana San to fi ni boba kologi awon fonkoro o oni ki ilese olopa olulese olopa lorilede Nigeria o fo ki won ni so ohun ti tewo gba ejo Timothy bayi o ohun o si mo gbejoro fun awon ebi Timothy Oluwadamilare nile ejo o wa ni ta ba farigun ta ye so akala a gbodo da kan nkan bu omo ati orosi fun idi eyi ki ilese olopa to wa ni Abuja eyun ni olu ilese olopa lorilede Nigeria ki IG o saaju kawon atele o tele ki won pawoda ki won tawo se o ejo eyi ti won gbe kale nilu Abuja lori iku to pa Timothy oni ko bofin mu rara o tori pe aja to ba da fanu enu e ni won fi ko baba si ogbata ba si fi winka la fi san eleyi ro fa ti Femi Falana ti se agbejoro agba ohun fi so fun ile ise olopa orilede Nigeria pe e gbe ejo ohun kuro ni Abuja e ma gbe pada lo si osogbo ti won ti da oran na nitori pe ibi aba ti daran la ti tan fun idi eyi iwe ti wa bere si ni gbokiti opolopo awon egbe ajijagbara lokun ojo kan opolopo awon egbe ajafeto omoniyan won ti bere si ni takiti iwe loni ranran ati loni ruru o si le se olopa orilede Nigeria nilu Abuja fun idi eyi te ba gbagbe ni igbejo to waye lose to koja ni ile ejo ti ni ohun sun igbejo ohun lori boya ki awon afurasi ki won gba idande oni oni ferefe ta mo si beeli kejo o si ma lo ki won mo ti le won wale ejo ṣugbọn eleyi lo mu ominu ko opolopo eniyan ti won fi wo wipe bawo le ni afesun daran kan to se le ma lo prado lati le ejo jeep bembe bembe keni na o wa de ni ti won da bobo to baye fun die yi ile ise olopa orilede Nigeria la n reti pe ti gbejo ba tun fe waye won o se ntokan ninu oro ti o ma awon omo Nigeria kan sara si won ninu awon ibeere ti Femi Falana n bi ile ise olopa ni pe ki won gbe ejo na lati Abuja ki won takiti ejo na kódà kì í ṣe lọ́sọ̀gbọ̀ kí wọ́n gbé ẹjọ́ náà lọ sí ilé ìfẹ́ tí wọ́n ti dáràn gan nítorí pé ilé ẹjọ́ gíga orílẹ̀-èdè nàìjíríà náà wà nílé ìfẹ́ ní ìtẹ̀síwájú ọ̀rọ̀ náà Femi Falana ti ṣe agbẹjọ́rò ẹbí Oluwadamilare Timothy Adegoke ó ti wá ní àwọn ti ṣetán báyìí o láti gbàdámúlẹ̀kù kọmọ nàìjíríà ó sì rí ìdájọ́ òdodo lórí ẹjọ́ ọ̀hún wọn ni ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà wọn ò gbé ẹjọ́ kúrò lábújá o wọn ò gbé ẹjọ́ kúrò lábújá ìgbẹ́jọ́ yóò tún wáyé láàárọ̀ ọ̀la ní déédéé aago mẹ́sàn-án
ni court 20 apo gudu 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 bo se gudu ni wan pe bo si se gudu gudu high court apo labuja iroyin wa nro gbogbo eyin oniroyin ori ero ayelujara eyin oniroyin ori iwe ta mo si newspaper magazine radio television bi pe ke peju pese sile ejo na la aro la laago mesan lati mo boro se nlo eyi lopin iroyin ni yajo yajo to ni se pelu iku Timothy Oriyomi Hamzat lo ti nroyin e ma ba wa ka lo eh ngbagbe lati so fun pe emi na lo Abuja bayi o eh eh mo ti mura tan se ti stop eh eh se ti stop Abuja ti ya o e pade emi Abuja la aro la night flight ni mo fe gbe gogo se nje tolohun a e ba mi nbe ni pe e ba de Abuja laago meje abo laaro la lagbara olohun mo ti de gudu court 20 apo Abuja logo olohun bo ba se nlo a fi mo to yin leti lori Oriyomi Hamzat rescue mission YouTube oriyomihamzat.com Facebook ibarapa radio Facebook ati justice for Timothy ati olori Facebook Instagram Oriyomi Hamzat official gbogbo bi tete ipade wa lola niyan e seun o ipade dola ni court 20 gudu apo Abuja e ku tete si royin wa o.